olórí àpáta nílá yé yẹ gbìyànjú. Kábíyèsí. Mo gbé àgọ́ ọ̀gá ogun bọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrìnwó lójú mọ́. Kábíyèsí. Mo dúró lábẹ́ àṣà gbélé bó ti kì í ti dìde yé. Mo sì sọ̀rọ̀ ṣẹ́ méje já. Ọlọ́run gbogbo àbáyé ti gbogbo alẹ́ ń wáyé. Ọjọ́ tó kọ̀ wá pé lọ́mí jẹ́ sọ̀rọ̀ dáfẹ́. Mo sọ̀rọ̀ ṣẹ́ sí gbogbo ẹ̀dá tó wà lábẹ́ ìdẹ̀rẹ̀ olóyè òhùn mi lọ́wọ́lọ́wọ́. Wípé pá èyí ìwọ kan tó gbà mí gbọ́. Wípé láti àárọ̀ ìyọ ogun tó ń bọ̀ ìlọ́pẹ́ ní ìwọlé òbí. Kábíyèsí. Ǹjẹ́ àkókò tó kò ti ọ̀nà rẹ lẹ́yìn.
nje ko ba ri be mo duro la pe pele buta kan mo wo mi bi la je to shu lati ha e ja ni nitori oruko re ni mo fi mo oruko re ni mo si fi fun to ba ri be ma ta ro ilo lowo ko to ka le ma pe oruko lo o ya gba isi You fear me, Rich.